a ti wà ní ọjọ́ Sunday báyìí ká máa gbádùn Òkìkí alágbádá. Òkìkí wáriwo ó ti ṣe lánàá Sátidé. Àwọn eégún akéwì là ń wò yìí. Kábíyèsí Ọba Oloto ni wọ́n ń tẹ̀lé àwọn eégún akéwì yìí. Wọ́n ń lọ síbi tí wọ́n ti máa mú Òkìkí jáde. Gbogbo àwọn ìyàwó ilé ti ìlú Ọ̀tọ̀ ni wọ́n ń kí kábíyèsí. Kábíyèsí ni ó ń fún wọn ní owó yìí. Òkìkí alágbádá òun ni à ń wò lókè yìí pẹ̀lú ọmọ ẹ̀. Kábíyèsí èyí yẹyìn o, èyí yẹyìn tẹlẹ́gàn lójú. Òkìkí òun ni ẹ̀ ń wò yìí. Ọmọ Òkìkí àti Òkìkí fún rẹ̀ ni wọ́n ń jáde bọ̀ láti inú ilé yìí. Òkìkí ń jó, ọmọ ẹ̀ náà tún jó.
òkìkí fún rẹ̀ ló ń yíṣọ yìí. Bẹ́ẹ̀ nínú kábíyèsí ń dùn ní òkè tí wọ́n wà pé gbẹni bá jó orí ayé atọ́kù. Eré kan eré òkìkí kékeré. Òkìkí kékeré ló ń yí aṣọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí bó ṣe ń sọ. Òkìkí òpoṣù ariwo òpọjọ́ òun ló tún gbé aṣọ mi yìí. Kábíyèsí wọ́n tún ṣe bí wọ́n yẹn ń ṣe, wọ́n ń fún àwọn obìnrin àwọn ìyàwó ilé ní owó. Bẹ́ẹ̀ ni òkìkí ló ń yí aṣọ ní mẹ́sàn-án mẹ́wàá. Ògún àwò ẹ kú ijó, a kú ọdún, a kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣe mí o. Kábíyèsí náwó bẹ́ẹ̀ ni wọ́n ń jó.
kábíyèsí fẹ́ ṣe àdúrà fún Òkìkí àti gbogbo àwọn tí wọ́n wá. Ohun lé ní kò lè hun ni òwàdà kì í padà. Òrìṣà ọkọ mi kì í ṣòṣà òrìṣà bòṣù. Òrìṣà búburú ló ń gba bẹ́ẹ̀ gbogbo wa. Egungun ara ògbó nígbà bẹ́ẹ̀ wúro. Ọkọ mi ò bá kọ́kọ́ wá o. Inú ọjà ló gbà yọ. Òní nínú ọjà ló gbà yọ. Òní inú ọjà ló gbà yọ o. Ọkọ mi ò bá kọ́kọ́ wá o. Òkìkí Odúrógbẹ́jọ́ máa ṣe onítùúrù ètùtù láyé ìrọ̀lọ́wọ́ ẹ̀wà. Ṣé ń gbọ́ oríkì oríṣiríṣi tí àwọn ìyàwó lé tí wọ́n kí Òkìkí. Bákan náà ni kábíyèsí ọlọ́tọ̀ ni wọ́n dá orin. Ẹ jẹ́ ká gbọ́ bí àdúrà bó ṣe lọ láti ẹnu ọlọ́tọ̀. Gbogbo tí mo ṣe yìí àwọn sọ fún àrọ̀jú wò ní ìṣẹ̀ṣe kí ń wúdà wá owó abálọ́wọ́ bá bẹ́ẹ̀ ni owó lè yá mi lásìkò. Òun ló ní kò jáwọ́ ṣe o. Òun ló ní kò jáwọ́ ṣe o. Àwọ̀ṣe ọ̀dẹ̀ ní ìfọwọ́lẹ̀. Àwọ̀ṣe ọ̀dẹ̀ ní ìfọwọ́lẹ̀ láwọn òkúlé mi o. Àti lẹ́gùn àti lórúkọ mo ti jáde. Òkìkí ẹ̀ ń jáde lẹ́nu. Omi títù kí n bò ṣàtì. Tó bá rí bẹ́ẹ̀ kò burúkú àtó kọjá. Kò ní burúkú mi o. Gbogbo ìjẹ̀lá ni pé àṣẹ kò ní burúkú ẹ̀yin náà. Òkìkí wàá lọ rẹ. Àṣẹ wa ń tirèké. Òkìkí ni kábíyèsí ń ṣe àdúrà fún lọ́wọ́lọ́wọ́ yìí. Òkìkí Òpójù àti ọmọ ẹ̀ ni wọ́n tún jọ pààrọ̀ aṣọ báyìí lẹ́yìn tí kábíyèsí ṣe àdúrà fún wọn tí wọ́n wúre lóríṣiríṣi. Kábíyèsí ọlọ́tọ̀ àwọn ni ẹ̀ ń wò yìí tí wọ́n ń jáde láti inú ààfin kékeré.
kábíyèsí ọlọ́tọ̀ ó tún ṣe bóyá ń ṣe, ó tún fún àwọn ìyàwó ilé lówó, bẹ́ẹ̀ ni wọ́n tún náwó fún Òkìkí. Òkìkí àti ọmọ ẹ̀ ni wọ́n ń jó lọ́wọ́ yìí. Òkìkí ńlá ó ti ja ìrùkẹ̀rẹ̀ lẹ̀, ó ti ń yí aṣọ báyìí. Òkìkí lẹ́rí tó ń yí aṣọ mẹ́sàn-án mẹ́wàá yìí ní ìgbà tí Òkìkí ti bẹ̀rẹ̀ sí wọ̀lú. Ọba oníbà ni à ń wò yìí, ọba Sulaimon Rájí Aṣáde oníbà ti ìlú Bà, wọ́n wá bá ọlọ́tọ̀ ṣe ọdún. Kábíyèsí ọba oníbà ni àwọn ìyàwó ilé ni wọ́n ń kì í tí wọ́n ń náwó fún wọn. Jàfọ́ authority. Kábíyèsí ọlọ́tọ̀ wọ́n ti ń lọ síbi tí eégún ti máa pidán. Ọba Josiah Ọlánrewájú Ilémúwádé Àìná pẹ̀lú ọba oníbà ẹkùn ni wọ́n ń lọ yìí àti àwọn ọba tó kù. Òkìkí lẹ́rí pé wọ́n ti gbé aṣọ mi yìí, Òkìkí àti ọmọ ẹ̀. Susai
ìlú Ọ̀tọ̀ dùn ó lárin ni torí àwọn ọba ńláńlá ni wọ́n bá Ọlọ́tọ̀ ni wọ́n bá wọn ṣọdún. Baálẹ̀ Ìjẹ́ Òdòdó ni a rí i pé ó dé yìí. Baálẹ̀ Ìjẹ́ Òdòdó ni wọ́n ń kí Ọlọ́tọ̀ yìí àti gbogbo àwọn ọba tó kù. Olóyè Ìjẹ̀lílì Àbó Òdòdó, baálẹ̀ tìlú Ìjẹ́ Òdòdó, ẹ káàbọ̀ sílùú Ọ̀tọ̀ o. Ọlọ́tọ̀ ni àwọn òǹkàlẹ̀ yìí. Bákan náà ni ọba Sulaimon Rájí Aṣáde Oníbà Ẹkùn ọmọ Akọ́lédọ̀rẹ́ pẹ̀lú gbogbo àwọn ọba tí wọ́n bá wọn ṣọdún. Àwọn olórí Ọlọ́tọ̀ ni wọ́n jókòó yìí. Wọ́n ti mọ ohun tí kálukú wọn ò gbọ́dọ̀ máa jẹ. Àlọ́gbọ́ ọmọkùn níbà, ọ̀ṣọ́yẹ́ tó ń tó ṣòro, ìdẹ̀sí ọmọ ò gbọ́dọ̀ máa kẹyọ̀. Onílé àlọ́gbọ́ ilé ọmọkùn ní ìtàgòkè. Ọmọ ọ̀ṣọ́yẹ́ tó ṣòro mẹ́sàn ọmọ ò gbọ́dọ̀ máa kẹyọ̀. Ìwọ kẹyọ̀ èmi kẹyọ̀. Ó sọ bí ìgbẹ́ ti dẹ̀rú ọyẹ́, ọyẹ́ má gbẹ̀mí. Èmi nìlú oníbà ẹkùn bò oníbà ẹkùn bò ọmọ Akọ́lédọ̀yẹ àlògbò ẹkùn bò ọmọ Ọbadé. Ilé ọba dé àyìnlá bíjú ọba tí Ìbàdàn balẹ̀ ọba. Àwọn eégún akéwì ni wọ́n ń kí oríkì lóríṣiríṣi. Orí ẹ̀ orí ẹ̀
ti mi ṣàró lẹ́yìn wọn gbà. Àwa ti mi ṣàró lẹ́yìn wọn gbà. Ọlọ́tọ̀ ibà àbí ṣàró. Ọlọ́jọ̀dọ̀ àbí ṣàró. Àwa ti mi ṣàró lẹ́yìn wọn gbà. Ògì ni ẹ̀ ń wò yìí tó ń kí wọn káàkiri agbo. Òkìkí ni ó ti dé iwájú àwọn ọba ló ti fi orí balẹ̀ lọ́dọ̀ wọn yìí. Baálẹ̀ ti pápá ìwé dàríró ajírọ́ba ti sọ̀rọ̀ àwọn ni ó wà kalẹ̀. Òkìkí àti ọmọ ẹ̀ ni wọ́n ti ń kí gbogbo èèyàn káàkiri ní ojú agbo yìí. Ọmọ Òkìkí ni ó ń forí balẹ̀ fún àwọn aládéládé yìí. Olórí àgbà òun ni ẹ̀ ń wò yìí. Olórí ìyá Òkìkí ni ẹ̀ ń wò yìí. Bákan náà olórí 2 ni ẹ̀ ń wò yìí. Gbogbo àwọn olórí ni wọ́n wà ń kalẹ̀. Àṣàpìtì mo rí ẹ̀ńbẹ̀ ó dúró re. A kí gbogbo àwọn olóyè Ọba Oloto ti ìlú Ọ̀tọ̀. Bákan náà a kí gbogbo àwọn olóyè eégún ti ìlú Otto Awori. Àdẹ̀gbàgbé gbogbo àwọn tó ń tẹ̀lé ọba oníbàwá, àwọn baálẹ̀ ti ìjẹ òdòdó àkíyàn. Òkìkí lẹ́rí kó ti gbé aṣọ míì. Òkìkí kékeré ló kọ́ fẹ́ bẹ̀rẹ̀ eré. Kábíyèsí Ọlọ́tọ̀ òun ni ẹ̀ ń wò tó kọ́kọ́ ń fi ẹsẹ̀ ra ijó yìí.
bí ọlọ́tọ̀ ṣe ń náwó bẹ́ẹ̀ ló ń jó. baálẹ̀ pápá ìwé dá ìró ni Òkì ń fi orí balẹ̀ fún yìí. Òkìkí kékeré ló ń fi orí balẹ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà ń kalẹ̀ yìí. Ògún àwò àwọn ni wọ́n náwó fún Òkìkí. Òkìkí ó ti kó ìyálẹ̀. Aṣọ yìí fẹ́ bẹ̀rẹ̀ láti ọwọ́ Òkìkí kékeré. Ẹ rí bó ṣe ń sọ. Ẹ rí bí Òkìkí bó ṣe ń sọ. Òkìkí kékeré ló sì ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ báyìí níwájú ọba ọlọ́tọ̀ tìlú ọ̀tọ̀ àti àwọn ọba tó kù. Kábíyèsí Oníbà ló ń náwó fún Òkìkí kékeré yìí. Ṣé ń wo Òkìkí kékeré bóyá ń sọ aṣọ tó ń yí inú mẹ́sàn-án mẹ́wàá.
ṣe ń wàrà tí Òkìkí ń dá bóyá kéré tó làkà ò ṣe fìlàjà ọmọ eégún kéré ò ṣe gbéjó. Òkìkí ló ń dára lóríṣiríṣi. Kábíyèsí ọba alágbára àwọn nìyí tí wọ́n bá ọba ọlọ́tọ̀ ṣe ọdún. Ẹ wo àrà tí Òkìkí tó ń fi aṣọ dá. Ẹ rí Òkìkí bó ṣe ń yí aṣọ lóríṣiríṣi. Òkìkí ló ń dára lóríṣiríṣi. Ẹ tún rí àrà tí ọmọ Òkìkí tó fi aṣọ dá. Òkìkí kékeré ó ti di alábalaba yìí lẹ́yìn tó yíṣọ lóníranran. Òkìkí ẹ kú ọdún o, ẹ ṣe púpọ̀ ń bẹ̀ o, ẹ nífẹ̀ẹ́ lé iṣẹ́ àṣemọ́.
òkìkí kékeré tó di alábala òun ni ó ń jó lọ́wọ́ yìí. Òkìkí ńlá ni ẹ wò yìí. Aṣọ yìí pọ̀ jù. Òkìkí ńlá ni ó ń kí àwọn kábíyèsí yìí. Òkìkí ni ó ń forí balẹ̀ fún àwọn ọba yìí látòrí alágbára àti ọlọ́tọ̀ àti àwọn ọba tó kù tí wọ́n wà níkàlẹ̀. Òkìkí ó ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n á bá ṣe ọdún. Ó ti ń ṣe ètò láti gun orí odó. Òkìkí ti fẹ́ godó báyìí. Àkànbó, àkàntọ́, àkànràn fọwọ́ pawọ́ àkànfọ́ igi ṣebí. Thank you.
Òkìkí Òpótù gbogbo àwọn akéwì tá wà níbí gbogbo ọ̀dà kọ́ọ̀lù kẹ̀rẹ̀ dání èyí tó lọ bá nù wà gbẹ̀yọ̀ ọ̀pọ̀ ẹni bá lórí Òpótù rẹ̀ wá nínú ìgbè gbẹ̀gbẹ̀ orúkọ àpèpá ògbójú tí ọ̀pọ̀ sùúrù lọ́dí múwàsù orúkọ àpọ̀pẹ̀lẹ̀ òdìẹ̀wọ̀ ọmọ àtijọ́ orúkọ tẹ́sí òjòjò ńlá ìfákìtì olóko ìyàjú èmìnà yọlọ́kọ́ pèsè lẹ́ni òde ní àríyá ẹ̀yẹ ìṣẹ̀mí bọ́ta àrùkọ́kọ́ orí ọwọ́ ó bá gbójú lẹ́nu ẹ máa pé òfìjì àgbà ẹ̀dúkọ́ ẹni fi ìmọ̀ràn rẹ̀ ẹ̀dúkọ́ ẹni yóò gbìmọ̀ràn rẹ̀ balẹ̀ àtúkayọ̀gá ṣẹ́ẹ́dúgá kí ló lọ́dọ̀ ọkọ̀ ìdí àjẹ́ ọmọ
ṣẹ̀bọ̀ ọ̀rẹ́ kalẹ̀. Ẹ ò gbọ́dọ̀ ṣòro. Báyìí wọn náà yọ ọ̀gbọ́dọ̀ bójú kó wa. Àgbà ló bá dẹ̀mọ́ lẹ́yìn ìgbà àpọ̀tọ́ òní. Ọmọdé lórí àgbà lónìí tàn. Ìkànnì ọmọdé gómìnà. Ọmọ onígbò wọ́n wò kàn ọmọ onígbò ẹ̀dùn. Ọmọ onígbò máa di ọmọ onígbò máwọ̀. Ògìgí ló ti bọ́lẹ̀ ní orí odò yìí lẹ́yìn tí a ti gbọ́ ọ̀rọ̀ lóríṣiríṣi láti ẹnu Òkìkí àti àwọn ọmọ eégún tó wà ńbẹ̀. Orin tí Òkìkí dá ni òlélé á lékè wọn, bí bàbá fọwọ́ odò á lé téńté. Ó ti da ìrùkẹ̀rẹ̀ lẹ̀, aṣọ yìí ó fẹ́ bẹ̀rẹ̀ báyìí. A kí gbogbo àwọn tí wọ́n bá Ọlọ́tọ̀ ṣe ọdún, a kí òòṣà Ṣakí, bákan náà a kí gbogbo àwọn ọba tí wọ́n wá, wọ́n kó àgbọ́dìde o, àti gbogbo àwọn baálẹ̀ tí wọ́n wá, ẹ ṣé kó àgbọ́dìde o, a kú ọdún, a kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣèmí o. Òkìkí ló ń yí aṣọ báyìí. ṣé ẹ ń ka aṣọ tó ti yí. Ọba Ọlọ́tọ̀ ó ń lé ogun àwọn èèyàn kò ní ojú agbo kan fún Òkìkí láàyè láti ṣeré. Òkìkí ni ó yí aṣọ lọ́lọ́ báyìí. Òkìkí ni ó ń dára lóríṣiríṣi.
ẹ rí i pé Òkìkí ó ti di ayé aṣọ kágbo. ṣe ń ka iye tó yí. Akí baálẹ̀ ti pápá ìwé dàìró olóyè Jímọ̀ Ọlọ́ládé pé ẹ kú àná sí o ọlọ́tọ̀ ní ká kí yín o pé ṣé o ẹ kú àná tí o. ẹ jẹ́ ká máa wo àrà tí Òkìkí tó tún fẹ́ dá báyìí. ẹ rí i pé àrà ni Òkìkí ń fi aṣọ yìí dá. àrà lóríṣiríṣi ni Òkìkí ń fi aṣọ tó ń yí i dá. ẹ tún wo style tó fi ń yí i. Thank you.
wo àrà tí Òkìkí tó ń fi aṣọ dá. Ògún àwò kábíyèsí ọlọ́tọ̀ ẹ kú ìnáwó ẹ kú ọdún ẹ kú yèdùn. Lẹ́yìn tí Òkìkí tó ti di alábala idán lóríṣiríṣi ló bẹ̀rẹ̀ báyìí. Ọ̀yẹ̀ ló kọ́ lọ ṣéǹjì orin arúgbó. Ẹ jẹ́ ká wo àrà tó máa dá nínú kinní tán gbélé yìí. Àrà tí ò ní tán lé alára ìlú ọ̀tọ̀ láti rí. Wọ́n ti ń da nǹkan sí kulu tán gbélé yìí lára bóyá omi ni àbí nǹkan míì ni ẹ jẹ́ ká máa wò ó. Eégún yìí ló kọ́kọ́ pépà lóní kan wo pépà yìí ló wá ń kó sínú bọ́ọ̀sì yẹn àrà ló máa dá o. Ó ti mú ìṣáná jáde ó ti ṣá a. Iná ti ń jó nínú kolu yìí. Idán kan dẹ̀ wà nínú kolo yẹn tí wọ́n dá iná sí. Àrà ò ní tán ní rárá. Kábíyèsí mo kí yín ẹ kú ọdún ẹ kú yèdùn. Ògún àwò ẹ tún rí àwọn pépà yẹn ló ń jù sínú náà yẹn. Lẹ́yìn tí iná yẹn jó lọlẹ̀ ó tún dá iná náà rí tó ń jó lalala nú ẹ̀ yìí.
àrà tí ò ní tán lẹ lára. idán kan lè rí i pé wọ́n dá iná sí tí à ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. ẹ̀rí òun ló ti jáde yìí. eégún tó wà nínú kinní yẹn ló ti jáde yìí. bọ́n ṣe dáná sí lára tó ẹ̀rí pé ó tún jáde. kábíyèsí ọlọ́tọ̀ ẹ kú ọdún ẹ kú yèdún àṣèyí àṣàmọ́dún ṣe mí o. idán tí òkìkí tó ń dàrí màálù òun ni wọ́n ti mú dé yìí. màálù yìí ló ń forí balẹ̀ fún kábíyèsí fún ọlọ́tọ̀. màálù ni ó ń forí balẹ̀ fún kábíyèsí ọlọ́tọ̀ yìí. olùkóso aládò òun ni òkìkí dà yìí. idán mi tún ti jáde. lẹ́ẹ̀kan sí a kí gbogbo ọmọ ìlú Ọ̀tọ̀ pé ẹ kú ọdún ẹ kú yèdún. bákan náà la kí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n bá Ọlọ́tọ̀ ṣe ọdún a kí yín o àtàwọn baálẹ̀
a kí gbogbo yín o, gbogbo ìyàwó ilé ọba a kí gbogbo yín àti gbogbo ọmọọba a kí yín o, ẹ nífẹ̀ẹ́ lé ìṣàṣemọ́ àgbàgbé gbogbo olóyè ọ̀jẹ̀ tìlú Ọ̀tàn, ìdán lóríṣiríṣi tí Òkìkí tó ń dà òun ni ẹ̀ ń wò yìí. Òkìkí gbídán ọba àti olórí lórí ẹṣin. Ṣé ẹ mọ̀ pé eégún ọba ló ń ṣeré? A lè fẹ́ irú ẹ̀ kó. Àwọn ọdán tó jáde ni wọ́n ti ń jó níwájú eléré. A kí kábíyèsí ẹ kú ìnáwó àṣẹ ìṣàmọ́dún àṣàmọ́dún ṣe mí o. Títí dínú fọ́nrán mi tá tó máa pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ni mò ń dágbé pé ire la máa fi pàdé o.